báyìí ni ikọ̀ aláàbò ìró ẹkùn ṣe mú àdínkù bá ìjínigbé àti ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá pẹ̀lú ọmọ ẹgbẹ́ tó lé ní 1,100 níye. Sunday Ìgbòho Òòṣà ló sọ bẹ́ẹ̀. Olórí ajìjàǹgbara fún òmìnira ilẹ̀ Yorùbá nẹ̀ Sunday Adéníyì Adéyẹmọ tó pọ̀ àwọn èèyàn mọ́ sí Ìgbòho Òòṣà ti sọ pé ìwà ọ̀daràn tó ń pagidínà ètò ààbò ó ti dínkù rẹpẹtẹ nílẹ̀ Yorùbá lásìkò yìí. Sunday Ìgbòho jẹ́ kó di mímọ̀ pé látìgbà tóun ti dá iléeṣẹ́ ètò ààbò ìró ẹkùn sílẹ̀ ní àdínkù ti dé bá gbogbo onírúurú ìwà ọ̀daràn bíi ìjínigbé, ìgbésùmọ̀mí àti ìpààyàn nípakúpa. Ìgbòho ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí pẹ̀lú àfikún pé ipa rere ni iléeṣẹ́ ètò ààbò náà ti kó nínú ìdàgbàsókè ètò ààbò ilẹ̀ Nàìjíríà pàápàá lẹ́kùn ìwọ̀ oòrùn. Àtẹ̀jáde náà ni Ìgbòho ṣàlàyé pé ìjínigbé káàkiri ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni ìwà ìjínigbé ti dínkù. Ó ní èyí rí bẹ́ẹ̀ láti ìpasẹ̀ ìrànlọ́wọ́ iléeṣẹ́ ètò ààbò ìbílẹ̀ tó rí ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ àwọn elétò ààbò ìjọba àpapọ̀. Ìgbòho Òòṣà gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pè é jẹ́ kó di mímọ̀ pé àwọn iléeṣẹ́ ètò ààbò bíi ọlọ́pàá, iléeṣẹ́ ológun, iléeṣẹ́ elétò ààbò mẹ́ẹ̀, iléeṣẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ètò ààbò àti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n fún àwọn ní ìgboyà láti tẹpá mọ́ iṣẹ́. Olórí ológun Ọ̀gágun Christopher Musa, ọ̀gá ọlọ́pàá pátápátá Túnjí Dìísù, alákòóso àgbà fún DSS Adéọlá Olúwatósìn Àjàyí, olùdámọ̀ràn pàtàkì lórí ètò ààbò Nuhu Ribadu àti gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá lẹ́kùn ìwọ̀ oòrùn Kwara àti Niger ni wọ́n ti gbárùkù ti iṣẹ́ wa o. Láìsí àtìlẹ́yìn wọn ó ṣeéṣe ká má rí àwọn àṣeyọrí ńlá tí a ṣe yìí ṣe o. Ìgbòho ló fìdí ẹ̀ múlẹ̀. Bákan náà ló gbé oríyìn fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá lórí àtìlẹ́yìn wọn tí wọ́n ṣe fún ìró ẹkùn. Bẹ́ẹ̀ lọ́rọ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà láì ní ṣe pẹ̀lú ẹ̀yà tàbí ẹ̀sìn kankan o láti rí ètò ààbò gẹ́gẹ́ bí àjùmọ̀ṣe. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16 bàbá gbogbo.